Mommy ni agoni. Lori gbadu plus. Baba le wo loju woro yi e. E ma lo si Google Play Store. E lo download. Application. Application. Prince FM Radio. Ka kiri agba nla aye ni won gbo wa lowo lowo bayi. Ayo Lewis lati Germany o ti wa nbe mo ri e. Ara awon presenter ikoni to wa ni orilede Germany niyan o. O lo ma se program ni ojo Saturday. Laari ago 5. 4 si 5 ni. Weekend show. All the way from Germany. Ayo Lewis, I sent you. Baba le wo loju woro yi. Laari iseju meji. Ma se oju opo le. Ba mi e je ajo laari iseju meji kan mo wa be mi ati yin lori joko yen. Ibi ati egba wole da oro orilede Nigeria ni. Se be se bere ni baba. I want more city at the power. Oh, my city, don't buy your leg. Oh, get them. Oh, what in the paper? Oh, I'm Bobby Gun, I saw you. Anyway, I like your wire. Oh, about to pay what I want, thousand naira bag because I don't mind running. Ba mi e ka bo sori eto ife gba yin lakoko e se mo dupe e ba nki awon to ngbo wa nile e mo ki gbogbo eyin ololufe kanni yi eyin ololufe Prince FM Radio Prince FM Radio e gbogbo eyin ololufe Tunde omo Balogun eru meni owo kabiyesi baba mo ki gbogbo yin jake jado bi te ba wa ni wakati akoko ta wa yi tori ni o le de Nigeria bayi ago merin se koja soju me logbon ni mo ki pe e ku asiku e de ku gbadun adupe e ku bo le da ti gbogbo wa nse kiri mo si le ba da na ni adupe lowo Olorun fun are odun wa minister to tun soju e mi gbogbo wa adupe Jesu jinde fun lo je ka so polopo e laye ami ba mi mo ki ba mi se pe e kola mo se mo pe e kola bayi ni nkan de Nigeria kan lo mo pe ba mi lo wa lori eto oye mi oruko temi ni oloye Samson Eluwole ti gbogbo eyan mo si jinadu ewele jinadu ewele jinadu ginipa ginipa omo lawale omo lawale si daja osa kabiyesi olohun o wa je ari agbo obisos ni le fe sugaja lori ti igbo nkaka kini ati igbo lori gbedu plus mo dira wa be ti lo soju ogun ni emi na ko olorun asedani Prince FM Radio lawa ori ayelu jara lawa o e download e application kan ni lori Google Play Store ba mi e tun ka bo lekan si emi na ki e ko ku ile oko akoko yi e se baba e ri ko mo so lekan pe ti e mo pe e kola a se ti ola ba ti de se mo pe ola e ila gba mi ko ni ran mo yo ti ba gbogbo e kere ba mi se mo ya to si mo se wa te e tun fresh si baba eyin lo tun funfun daada e ori of olorun ori of olorun e se o wa si e wa yi fun mi ka to ku lori eto baba mi e ma eluwo lati biye gan ilu ile ife ilu ile ife ni e ba korin ife kan ife ole olori aye gbogbo ife ole olori aye gbogbo o pari ah o fun belano
mo fun yin ba mi o wole si yin la e file e gba tun e o pari ula ni gbe mi so le bawo le se sewe yin baba be se sewe a sewe lati ru le fe ran ni lati ru le fe kabisi olohun ki le wa de ba gangan te do si le fe awon mo badan e mo binu mo soko ni o ba se se ke do gulu tu pada o ile ohun ile oje ro po mo ti e eyin ile ohun ile o sari bi kan ko si eyi omo ti e mo so o ilu badan ilu mi ni ilu yin ni adelu ti ade lati bi o ku bi odun kan ko pa adoto ni ko ba do awon je si de ni mi ti pa de pa ki la ma so pa be emi pa adoto an de mi mi pa adoto ta ti de le ta ku mo rara e ku mo rara do aje oye ni won fi pe wa lo ni eyi lati pe yin lo si ilu ile fe ibi ti mo wa lo mo fe de yi karima ti ko ko lo wole kole lero lati bi ti gbogbo eyan mo yi mo baba ere ori itage ni o ah ba mi samsi elu wole dinadu ewele dinadu igrepa omo lawale o wa lara yin si ba mi e si na sibe ni lori ofe ni kasale o nko asale o koko be ni yo da fun yin baba e to mu mi ranti oku jimi nkan de baba bawo le se bere rin ajo ere ori itage gan je ka be lati be yen kekere na ni a wa ngba yen bi omo odun melo mi o sa ti po omo odun ngba yen e ti bere a mi o po omo odun e ti po omo odun melo bayi o ba de ojo karun osu karun ta n wo ta n wo yi e ma pe 66 66 lesi ni bayi ẹ pe 66 ní ọjọ́ karùn-ún nínú oṣù karùn-ún tá à ń wò yìí lẹ tó rí báyìí ṣe rẹ tẹ́wọ́ wájú yìí Fulani la mọ̀ pé arákùnrin tó wà kìí ṣe ọ̀rọ̀ ẹnu kó tó pa àdọ́ta ìyókù lòdé ń lo rẹ̀ kó lè ṣe ń lora ti yìí ṣé àwọn ọmọ yìí ò sí nígbà yẹn ni tó náà mọ̀ ní lu iye kọ́ ní mú yẹn gbó ṣáṣáìsì ni gbẹ̀wí ṣe pé ẹ̀ṣáṣáìsì ni yóò kọ́mọ́ àwọn ọmọ ẹ̀ṣẹ̀ kọ́mọ́ ṣe lọ kí sáwà ọ̀ kò kí sára iye mú yẹn gbó ẹ bá. Ọlá wọlé Musa díṣẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣé pé ìyẹn kọ́ ni màá mú yẹn gbó? Ibi afẹ́bò láfẹ́bò ni. Kì í mú yẹn gbó. Irúbi kan pọ̀ ju lórí lọ. Irúbi kan pọ̀ ju lórí lọ. Ibi afẹ́bò láfẹ́bò ni. Àṣírí ayé kan rèé Fulani wọ́n lẹ́sẹ̀ ṣáìsì ni. Ìjọba lè ṣe é ọ̀la o. Lológun mò ń lẹ́tẹ̀ mi. Ẹ rí kó dùn tẹ́mi. Olu ọba fi jẹ́kun ni. Orí Jésù láyé mi. Jésù bẹ̀rẹ̀ ayé dèrè ìgbẹ́wọ̀ mi. Fún lẹ́lẹ́ ní bàbá. Òní bàjẹ́. Bàbá ẹni pé ẹ ti gbogbo ọdún tẹ ti bèrè orí ìtàgé. Ẹ ṣàwò bẹ́ẹ̀ ṣe ìrìn àjò yẹn. Tó fi di pé gbogbo àyẹ̀wò yẹn gbogbo yẹn wá mọ̀ yín. Mo wà ní kékeré ńgbà yẹn nílùú Ilé-Ifẹ̀. Mo kọ́ sí ọwọ́ mọ́tò mẹkáníìkì ńgbà yẹn. Oni májíkì ni o ti ma wá sí bẹ̀rẹ̀ yìí ti ma wá sí ìfẹ́ èmi ni wọ́n kọ́ máa mọ̀. Ẹ̀yin ò kọ́ mọ̀. Mo fẹ́ràn àwọn púpọ̀. Ẹ lọ síbẹ̀. A lọ síbẹ̀ máa ń wòran tẹ́lẹ̀ a máa ń gbé jọ́ǹgù wo eré àwọn òkúńgbé àwọn òkúńgbó làǹkẹ́lẹ́. Ẹ máa ń wò ó gbà yẹn. Ìgbà yẹn wọ́n á mọ̀ mi débi pé wọ́n á ní kẹ́lẹ́kì wọlé. Wọ́n ti mọ̀ mí dáadáa. Èmi ò pé mi ni mo máa ṣe ní. Ẹ̀gbọ́n mi yẹn Prọfẹ́sọ̀ ní ó ṣe ní ti ìtajà Prọfẹ́sọ̀ tó bí àwọn ọmọ. Wọ́n sì wà. Wọ́n wà. Àpẹ̀fọ́ wà.
àwọn ẹmọ jọ jẹ ọrẹ lẹbi pé wọn tún wá jọra wọn wọn sọra wọn ní táyé pẹ nígbà náà àwọn àti ìṣọlá ògúnṣọlá àìṣó pẹpẹ bàbá yẹn náà nǹkan plé tó pọ òun ló kàn plé ara alàgbàjẹ ni mọyà ní bàbá yẹn náà mo sì máa ní kẹjọ wá sórí program ọpọlọpọ eré tá a máa ń ṣe ń gbà yẹn òun ni ẹ ọ̀dá yẹn máa ń bá àwọn olóhùn àìsàn wọn lóòsì púpọ̀ mo ṣe nígbà àìsàn ilé bàbá mi lọ́wọ́ ní sí nílùú nìyẹn nífẹ̀ẹ́ wọn máa ń gbé sọ́dọ̀ yín máa ń bá ìròyìn tó láti gbé àti padà sí ìmúṣẹ ẹ kiri kí lè ta mo máa ń tẹ̀lé bí kò fẹ́ ṣeré ní gbogbo agbègbè ìfẹ́ máa máa bá lọ síbẹ̀ lájọ máa lọ láti padà sí ìmúṣẹ tó bá ti ń jìnnà jù ó padà àṣé òun náà ń gùn mí tó ti mọ̀ tó ti ń wú ẹkùn tó wà lára yín ó lè farabalẹ̀ tí mo kọ́ sẹ́ tí mo ṣe freedom ló bá gbọ́n pé èmi dẹ̀ ní lọ́kàn tẹ̀ ṣe freedom ṣe ẹ̀ mẹkáníìkì ń gbà yẹn èmi ti wá ní lọ́kàn pé kánò ni a máa lọ dáṣẹ́ sí àwọn kan ti lọ lára wọn sí ilẹ̀ wa wọ́n ti wà ń kánò wọ́n mú nǹkan jẹ ẹ̀wọ̀n ọlẹ́ta sí wa torí ń gbà yẹn gbogbo ilẹ̀ haúsá yẹn mo rò pé kò sí mẹkáníìkì ń bẹ nígbà yẹn ọ̀dọ̀ wa náà ti wá máa ń mú àwọn mẹkáníìkì lọ́sọ́dọ̀ wọn mo wá tájẹ̀tẹ̀ pé ìlú yẹn ibẹ̀ náà wá lọ kalẹ̀ sí àṣẹ ríro ti nìyẹn ṣe tán ìṣe ntọ́ náà kábíyèsí ọ̀nà mo ṣe wá ṣe freedom tán àìsàn wá dé ló bá ní kí n bá òun ṣe ní lọ sí òṣogbo àwọn àjọ òṣogbo àdóṣogbo oríkàjọ lọ́la àlọ́kìn àlọ́gbẹ àṣàmì jẹ́ padà lé tó ti fi sẹ́nu ọ̀ṣẹ́ tí mo ti ṣe freedom mo dẹ̀ kò sẹ́ni tó rí eléré nìyí ẹni tó